Ọlọ́run gbà mí, ẹ̀rù Ọlọ́run gbà mí o. Ohun tó bá ti pinnu lọ́wọ́ rẹ̀, ọ̀sẹ̀ dájọ́ mi dàbí. Adúgbò lọ́wọ́ ọba, ó bá àforísọ́tún lédè Yorùbá káwọn onílò tó béèrè ọba. Omi tí a fi lọ́wọ́ náà tó fún wa ní ìgbàláyè láti di aṣojú yín fún ọdún mẹ́rin ní Senate. A lè ṣàlàyé pé nígbà tí à ń ṣèpolongo ní nǹkan bí ọdún mẹ́rin sẹ́yìn, a ṣèlérí pé a máa jẹ́ aṣojú tó ṣe é fi yọ̀gàn. A lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó bá ń dárúkọ fún Central Secretariat lónìí. Wọ́n mọ̀ wípé ẹ̀ńtẹ́ ń lọ Ajibọla Baṣiru ẹ̀kọ́ fífẹ́ tó ṣe é lórí. Agbóúnjẹfẹ́ gbé àgbàwọ̀ ẹ̀bọ̀. Yàtọ̀ fẹ́lẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Aṣẹ iná lóòrùn, aṣọ lórí lágbára, gbogbo náà lọ pé àwọn òtí ìlú lágbára yẹn, àwọn tó ń dìtẹ̀ tó ní ká má tẹ̀síwájú, ẹ̀yin tẹ̀ tí ìlú ìkan ló ń dìtẹ̀ yìí o. Àmọ́ ọ̀tẹ̀ wọn ò ní ṣe, àwọn òun ní ká dòdò rú, àwọn tó mú mi tó dòdò rú, ó kù wọ́n òkà lọ́ra. Yàtọ̀ fẹ́lẹ̀ gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ yìí, a ṣe lọ sí gbogbo ọjà àtàgbègbè káàkiri Ọ̀ṣun Central. Àbá ṣe aṣọ ọ̀nà káàkiri agbèjì ọ̀nà aṣèléèwé aṣègbègbè. Mo wá ní mo dúpẹ́ lọ́dọ̀ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olórí ẹgbẹ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ àwọn local exco, world exco, state exco. Mo dúpẹ́ pàápàá jùlọ lórí àwọn bàbá wa nínú ẹgbẹ́ yìí. Bàbá wa, bàbá Bísí Àkàndé, bàbá ọmọ kéékèèké. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Alhaji Sẹnetọ. Mo dúpẹ́ lọ́wọ́ alága wa ń gbà kan rí ọba wa ní Ìgbàjọ, Gbóyèga Fọ́mẹ́bù àti alága ìgbìmọ̀ ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ APC kébì náà jẹ́ kan bẹ̀ lóye tó tẹ̀lé nínú àlára wa ẹgbẹ́ ìgbìmọ̀ àgbà APC Èjìnà Ṣọlá Kírùmí àti gbogbo àwọn leaders wa pátápátá àtàwọn tó wà ń kálẹ̀ àti òsì kálẹ̀ àdúgbò ọ̀pọ̀pọ̀ wọn. A wá sọ wípé pẹ̀lú ògbó Ọlọ́run ẹgbẹ́ wa á dúró ṣinṣin ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Ẹ má jẹ́ kí á kó àárẹ̀ àǹdẹ̀ ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀ lórí pé a fẹ́ ṣe àtúnṣe ẹgbẹ́, àtúnṣe ní gbogbo àwọn tó ń ṣàtúntò sọ àtúntò yẹn, èmi ò bá wọn sọ àtúntò. Ẹnìkan ò ní lọ ṣẹgbẹ́ fún dídú pé wọ́n máa sọ fún wa pé ìfẹ́ ṣe àtúntò. Ibi tó bá ṣiṣẹ́ sí olùdó àdúgbò wíwé. Ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀. Ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀ tí Pọfẹ́sọ̀ Isaac Adéwọlé tó di alága ń bẹ̀. Ọ̀rọ̀ ìwà kíkúrẹ́ náà jẹ́ mẹ́mbà bẹ̀. Èmi ti kọ ìwé gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀yìn ọmọ ẹgbẹ́ tí mo mọ̀ lórí àtúnṣe ẹgbẹ́ ni mo ti kọ síbẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá wa Bísí Àkàndé àti gómìnà Oyètọ́lá wọ́n á gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé wọ́n á ṣe gbogbo àtúnṣe tó yẹ ká ṣe kí ẹgbẹ́ wa tó lè dúró dédé dáadáa. Mo dẹ̀ tún nígbàgbọ́ wípé mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọwọ́ ò jẹ́ ká ṣe àṣìyàn. Àwọn tí wọ́n dìbò fún Aṣíwájú wọ́n ti kábàámọ̀ báwo ìdìbò fún Aṣíwájú báyìí. Ṣé mo kí gbogbo wa kú oríire pé àásì ìbòjì á dìbò fún olóríire? A mọ̀ wípé tí nǹkan bá dá èèyàn gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ ni. Àwọn tó ń ṣe bámúbámú lọ yó lórí sọ́bsìdì àwọn náà ti gba kálú báyìí. Ẹni tó kówó pamọ́ ó ti wà níbi ẹ tó wà. Ẹnìkan nílé tó wà láàyè tó ń lè sí stadium káwọn ìtàlẹ́ ìtọ́nà kọ̀ọ̀kan ìwọ ìnira tó fi lè wá ní. Àwọn táwọn bẹ ìtàlẹ́ ìtọ́nà ń gbélé ní òkú ní gbogbo ara ẹ̀. Bákan náà gbogbo ọ̀nà tí àwọn bámúbámú máa yó kọ́ fi jẹ́ kí lẹ̀kúndé rọrùn lọ gbogbo ẹ̀ lásìwájú máa ṣàtúnṣe. A dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú ẹgbẹ́ wa
tó ti wá jẹ́ pé a ní olórí tó mọ iye ẹgbẹ́ gẹ́gẹ́ bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àtìlẹ́yìn àwọn ọ̀gá ẹgbẹ́ wa táwa mọ̀ bàbá Bísí Àkàndé àti gómìnà Ìkọ́lá àtúntò àwọn àpẹẹrẹ akẹ́kẹ́ ẹgbẹ́ gbódégbé. Bákan náà pẹ̀lú àṣeyọrí Aṣíwájú ìrọ̀rùn la máa fi gbàjọba lọ́wọ́ àwọn PDP. A tún wá sọ wípé ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ ká padà sí wọ́ọ̀dù wa. Ọlọ́run kò ní kí wọ́n bá a máa ṣèrànlọ́wọ́ ìpàdé ẹgbẹ́ owó mọ̀lọ́ déédéé. Bí ẹ bá dẹ̀ létò ní ẹgbẹ́ tí ó yẹ kẹ́gbẹ́ tẹ̀síwájú ẹ jẹ́ ká gbọ́ àmàdásí. Àwọn òòdà bí àwọn tó yẹ pé wọ́n gba pẹ̀lú ẹgbẹ́ tó wá sí pè mọ́ wọn ní sí mọ́. Àbẹ̀ni kọ́kọ́ jẹ́ òkú fẹ́lẹ̀ sọ wípé eléyìí ló máa jẹ́ àkọ́kọ́ tẹ máa ròyìn lọ tí ó lọ sojú yín tí ó wàá dé tí ó wàá pe ẹ̀yìn ẹgbẹ́ padà wípé mo lọ mo bọ àbọ̀ mi rè mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́ọ̀ni tí wàá bá o mo bá wọn nígbà tí wàá mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn kan sọ pé àwọn dáná orí tì àwọn òwe ìtọ́jú káàkiri o. Torí pé ẹni tó bá ṣe dáadáa ó mọ̀ lọ́kà rẹ̀ bí òun ṣe dáadáa. Ẹni tí ò ṣe dáadáa ó mọ̀ lọ́kà rẹ̀ tí ò ṣe dáadáa. Kẹ́ ẹ máa lò bójú láti wọlé kò ṣeé ṣe. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá